Ẹ kú dédé wòyí o ẹ̀yin èèyàn wa. Táyé ìlú Èjìrẹ́ oníwúni lójú orogún ìjọ̀rọ̀ lójú yẹ ló tún dé sórí ètò Yorùbá Pọ́nbélé lénìí. Mo kí onílé, mo kí àlejò, mo kí oyún inú, mo kí àṣẹ ẹ̀rí, mo kí baálé ilé, mo kí ìyálé ilé, mo kí lọ́balọ́ba, mo sì kí gbogbo ìjòyè. Lórí ètò Yorùbá Pọ́nbélé yín náà ni a wà lónìí. Èyí ni apá kìíní òwe Yorùbá tó ní ń ṣe pẹ̀lú ọjà. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bá ní àdìsọ́kàn àti lọ sí orí ètò Masọ̀yìnbó, ó ṣe pàtàkì kí ẹ wá sí orí ìkànnì yìí fún bí àsìkò kan kẹ́ ẹ sì wo gbogbo àwọn fọ́nrán tí a ti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán náà ń tẹ̀lé àwọn ìbéèrè àti àwọn ìbánifọ̀rọ̀wérọ̀ tí olólùfẹ́ wa ọ̀rẹ́ wa Lékan ọmọ Fábilọ́lá máa ń ṣe. Ó dá mi lójú pé ẹni tí ó bá ní àǹfààní àti wo àwọn fọ́nrán wa dáadáa yóò ṣe àṣeyege tí kò bá ti sọ òyìnbó lórí ètò Masọ̀yìnbó. Yorùbá Pọ́nbélé lètò yìí, apá kìíní rèé lórí òwe Yorùbá tó ń ṣe pẹ̀lú ọjà. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Àkọ́kọ́ òwe tí a kọ́ lónìí nìyí. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Gbogbo wa la mọ̀ pé bí wèrè bá ń jó lọ́jà ìran rẹ̀ dùn wò, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ bí wèrè lọ́mọ. Ọlọ́run má fi wèrè dán wa wò yóò sàn kó sàn. Ẹ̀kejì, òkò ń jà lọ́jà, orogún ń di igbá nílé. Òkò ń jà lọ́jà, orogún ń di igbá nílé. Ẹlẹ́ẹ̀kẹta òwe tí a ó sọ lénìí, ó ní òjòjò kì í ṣe owó kó má lè ná ọjà. Òjòjò kì í ṣe owó kó má lè ná ọjà. Lẹ́ẹ̀kan sí, òjòjò kì í ṣe owó kó má lè nájà. Àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́. Àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́. Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹni tí à ń bá ná ọjà ni à ń wò, a kì í wo ariwo ọjà. Ní ṣókí ká tó kò lórí ètò léni, wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. A máa ń fi ń kìlọ̀ fún àwọn èèyàn ni wípé àwọn ọmọ tí kò jẹ́ ọmọ gidi kó wá lè fẹ́ wò ó bí àwọn èèyàn bá ń worú ìwà bẹ́ẹ̀ láti sọ fún pé kò sẹ́ni tó bẹ lóhùn láti bí irú ọmọ tí ó jẹ́ ọmọ burúkú, bó lè jẹ́ pé ìran wọn ó dùn wò ní wọ́n bá dùn ìwà jàǹdùkú, kò sẹ́ni tó bẹ bí irú ọmọ bẹ́ẹ̀ lọ́mọ. Èkejì, òkò ń jà lọ́jà, orogún digbá lé. Òwe tí wọ́n máa ń pa fún obìnrin tàbí ọkùnrin tí ó bá le púpọ̀ tí débi pé àwọn ará ilé rẹ̀ gan kò ní ìsinmi lórí ọ̀rọ̀ rẹ̀. Tí wọ́n bá ti rí tán pé òkò dé, òkò ń jà lọ́jà, orogún digbá lé. Ẹlẹ́ẹ̀kẹta, òjòjò kì í ṣe owó kó má lè nájà. Wọ́n máa ń fi fún ẹni tí ara rẹ̀ ò bá yá ní kóríyá láti jẹ́ kí ó tètè jára mọ́ra. Àti pé ẹni tí wọ́n bá kíyèsí pé ó fẹ́ ní ìrẹ̀wẹ̀sì, wọ́n máa sọ pé òjòjò yẹ kó ṣe owó kó má lè nájà. Àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́. Eléyìí túmọ̀ sí ipò tí Yorùbá fi àwọn àgbàlagbà ṣe gẹ́gẹ́ bí alátùnṣe ní ilé, lóko àti lẹ́yìn odi. Torí pé ní ọ̀rọ̀ pọ́nbélé, tí orí ọmọ bá wọ́ lọ́jà, àgbàlagbà òkè wò kó rí ọmọ wọ́. Ìyá ọmọ tó rí ọmọ rẹ̀ ṣe nìkan ni. Nígbà mìíràn ẹ̀wẹ̀ tí ọ̀rọ̀ bá fẹ́ dàrú, àwọn àgbàlagbà ni ó pe ọ̀tún, ó pe tòsì láti sọ fún un pé kò yẹ kọ́rọ̀ rí bẹ́ẹ̀. Ìtumọ̀ bá ṣe lo àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun. Bàbá, ẹ bá dá sọ̀rọ̀ yìí. Àgbà ò lè wà lọ́jà kó rí ọmọ tuntun ọwọ́. Bàbá wa pọ̀ tún, yóò pòsì, yóò fún dá ẹlẹ́rẹ̀, yóò dá ẹlẹ́bi ní ẹ̀bi. Ẹni tí à ń bá ná ọjà ni à ń wò, a kì í wo ariwo ọjà. Òwe yìí ó ní ṣe a lè fi ṣe kóríyá fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n lọ sílé ẹ̀kọ́ lọ kàwé. Ariwo ọjà ní gbogbo àwọn ìṣe oríṣiríṣi nǹkan tí àwọn òbí ọ̀ràn wọn lọ ṣe ní ilé ìwé. Gbogbo ọjà gangan ní ìwé tí kí wọ́n lọ kà kí wọ́n fojú sí ẹ̀kọ́ wọn. Eléyìí gangan ní ọjà. Ṣùgbọ́n nǹkan míì tó yàtọ̀ sí kí wọ́n kọ́ ẹ̀kọ́ wọn, kọ́dẹ̀ ẹ̀kọ́ ẹ̀wọ̀ ọmọlúàbí lára àwọn ẹlòmíràn, ìyẹn ni ariwo ọjà. A máa ń sọ fún àwọn ọmọ wa tó bá ń lọ sí ilé ẹ̀kọ́ pé ẹ̀yin ọmọ mi, ẹni tí à ń bá ná ọjà ni à ń wà kí wo ariwo ọjà o. Ìwé ni mo rán yín kẹ́ lọ kà o. Ẹ má rìnrìn kúrin, ẹ má wò kí wo. Ibi ni wọ́n dé tí wọ́n máa fi ṣe lọ. Ẹ jẹ́ kí a kọ àwọn tó wà lójú pátákó ìsílẹ̀. Ká gbìyànjú láti tẹ́tí sí fọ́nrán yìí. Káwa náà lè pè fúnra wa, ká sì máa lò wọ́n. Àṣàmú kan relé bàbá rẹ̀ nílé ajíjẹ bí onígèrè. Ọmọ akọ̀bẹ́jà nígèrè ó bá gèrè jẹ́, ó bẹ́jà nígèrè ó tún gèrè ṣe. Ọmọ àtètè jí ilé wọn lókè òjé, àìtètè jí ilé wọn lókè Agodi. Ó dàbọ̀.